Aládé ńlẹ̀ o. Wise boss ńlẹ̀ o. Aládé o. Wise boss down low and Ingezi. Àjèjé ara rẹ̀ sà ọmọ epo. Àrẹ̀sà dúdú lẹ́gbọ́n. Pupa làbúrò ńlé bàbá yàn. Ojú ló pọ́ dúdú lọ́ba rẹ̀ mọ́ fún pupa. Bárí ọ̀la báyìí lédè o. Ọmọ lọ́kọ mẹ́sàn-án lálàdé déwìrì. Afẹ́fẹ́ lẹ́lẹ́ wọn gẹ́rì méjì wọn kéje. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ wọn gẹ́rì méjì wọn karùn-ún. Àrùn yòókù tó kù ń kọ́. Ọ̀kan ló fún mi lé tán rògòdò tó ní máa mú bọ̀mọ̀ rẹ̀ tí bá ń sunkún. Ọ̀kan lálẹ́ po mọ́mọ́ yẹ́rìn epo. Ẹwà ìyàtọ̀ tí mo sùn látàná. Epo rọ́dín lójú epo rọ́kùn lẹ́nu. Àrẹ̀sà jèjé ojú ti lálọ́. Ọmọ ewúrẹ́ kú, ọmọ ewúrẹ́ jẹ yán. Ọmọ àgùntàn ló kú, ọmọ àgùntàn lè jọ́ka. Ọmọ màálù ló kú lọ́ba kọ̀wé dání. Ọmọ ẹṣin kú o, aṣọ̀rọ̀ ẹṣin, ìrù ẹṣin dòrìṣà nímọ̀dẹ̀ rẹ́sà. Ìkí ni ó gbé ọ́ ní àbírù ẹṣin ìgbà títí kí o tètè gbé Aládé o. Àrẹ̀sà jèjé o, ṣe ní ìṣẹ́pọ̀. Èmi ò ní ṣe ní ìṣẹ́pọ̀. Ní bára rẹ̀ sánú. Wọlé kọ́ bupọ̀yá ní ìwé ọmọdé lára ó mọ̀ ṣe yóò sì máa dá fún ọ Olódùmarè oníjú burú fún ẹ láíláí Aládé o.